Ìrere ti Jesu Christi láti ẹnu Pastor Amos Dada ti Faith Independent Baptist Church. Fún ọ̀pọ̀lọpọ̀ ìwàásù, ẹ darapọ̀ mọ́ wa lẹ́yìn Ogidan High School, Ṣáṣá, Òkè Baálẹ̀, Òṣogbo. Bàbá àwọn olóore ọ̀fẹ́ jùlọ, a dúpẹ́ fún àánú yín lórí wa, a dúpẹ́ fún orí ọ̀fẹ́ yín tó tó fún wa, ẹ gbọ́ pé àti yín wa. Àmì. A dúpẹ́ fún ọ̀rọ̀ yín èyí tẹ́ ẹ fi fún wa. A dúpẹ́ fún àǹfààní tẹ́ ẹ fi fún wa láti sọ̀rọ̀ yín, ẹ gbọ́ pé àti yín wa. Àmì. Bá a ti fẹ́ sọ̀rọ̀ yín lónìí, ẹ ràn wá lọ́wọ́. Àmì. Ká má ṣe sísọ. Àmì. Ká má ṣe bí yín nínú. Àmì. A gbàdúrà fún àwọn tí ó gbọ́ ọ̀rọ̀ náà, ẹ ràn wá lọ́wọ́. Àmì. Láti fetí sílẹ̀, láti gbọ́ ọ̀rọ̀ náà, kí wọ́n lè di ẹni ìbùkún. Àmì. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmì. Kólósè orí kẹta, orí ẹsẹ̀ kẹrìndínlógún àti ẹsẹ̀ kẹtàdínlógún. Colossians chapter 3 verse 16 to 17. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ Kristi máa gbé inú yín lé ọ̀pọ̀lọpọ̀ nínú ọgbọ́n gbogbo, kí ẹ máa kọ́, kí ẹ sì máa gba ara yín níyànjú nínú sáàmù àti orin ìyìn àti orin ẹ̀mí. Ẹ máa fi orin ọ̀fẹ́ kọrin lé ọkàn yín sí Olúwa. Ohunkóhun tí ẹ̀yin bá ń ṣe lé ọ̀rọ̀ tàbí ní ìṣe, ẹ máa ṣe gbogbo wọn ní orúkọ Jésù Olúwa. Ẹ máa fi ọpẹ́ fún Ọlọ́run àti Bàbá nípasẹ̀ rẹ̀. Kí Olúwa bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Àmì. Ẹsẹ̀ kẹtàdínlógún, Bílì sọ pé ohunkóhun tí ẹ̀yin bá ń ṣe ní ọ̀rọ̀ tàbí ní ìṣe, ẹ máa ṣe wọ́n ní orúkọ Olúwa Jésù. Hallelujah. Àkọlé ìwàásù wa ni pé a lè ṣe àṣeyọrí. Hallelujah. Nínú ohun tá a bá ń ṣe. Hallelujah. Ọlọ́run fẹ́ ká ṣe àṣeyọrí. Ǹjẹ́ a mọ̀ yí pé bá a ṣe pọ̀ tó nínú ayé yìí, Ọlọ́run fẹ́ràn ẹnìkọ̀ọ̀kan wa débi yí pé ó fẹ́ kí ẹnìkọ̀ọ̀kan kó ṣe àṣeyọrí. Ṣùgbọ́n ká a tó débi, mo fẹ́ sáré fi nǹkan kan hàn wá. Ká a tó débi ẹsẹ̀ kẹrìndínlógún, Bílì kọ́kọ́ sọ pé ẹ jẹ́ kí ọ̀rọ̀ Olúwa, ọ̀rọ̀ Kristi, kí ó máa gbé inú wa lọ́pọ̀lọpọ̀. Ọ̀rọ̀ Kristi gbọ́dọ̀ pọ̀ mọ́, ọ̀rọ̀ Ọlọ́run ó gbọ́dọ̀ jẹ wá lógún tá a bá fẹ́ ṣe àṣeyọrí. Ọlọ́run fẹ́ ká ṣe àṣeyọrí nínú gbogbo ohun tá a bá ń ṣe. Na ìbá à ṣe nǹkan ti ẹ̀mí ni o, ìbá à ṣe nǹkan ti ayé yìí, ìbá à ṣe nǹkan ti ara, ìbá à ṣe pé à ń ṣiṣẹ́ fún Ọlọ́run, tàbí iṣẹ́ tá à ń ṣe láti pawó, Ọlọ́run fẹ́ ká ṣe àṣeyọrí. Hallelujah. Bó o lá ṣe wá ṣe àṣeyọrí, mo fẹ́ ká wo àwọn nǹkan kan, a wo àwọn gbólóhùn kan nínú Bíbélì. Bíbélì sọ pé ohunkóhun tá a bá ń ṣe. Ìwé orin Dáfídì orí kìíní ní ẹsẹ̀ kẹta, Bíbélì jẹ́ kó yẹ pé àti ohunkóhun tí bá ń ṣe ni yóò máa ṣe déédé. So Ọlọ́run fẹ́ ká ṣe àṣeyọrí, Ọlọ́run fẹ́ ká ṣe gbogbo ohun tá a bá ń ṣe kó máa ṣe déédé. Ǹjẹ́ bó o láwù ṣe wá ṣe àṣeyọrí tó fi jẹ́ pé gbogbo ohun tá a bá ń ṣe òun ni yóò máa ṣe déédé? Nínú àwọn ẹsẹ̀ Bíbélì tá a wò lónìí, àwọn gbólóhùn kan lọ́jà gbólóhùn tó jọra wọn láàrín ńbẹ̀. Ẹ jẹ́ a lọ sí ìwé oníwàásù orí kẹsàn-án ẹsẹ̀ kẹwàá, Ecclesiastes chapter 9 and verse 10. Ohunkóhun tí ọwọ́ rẹ rí ní ṣíṣe, fi agbára rẹ ṣe, nítorí kò sí ète tàbí iṣẹ́ tàbí ìmọ̀ tàbí ọgbọ́n ní ìsà òkú níbi tí ìwọ ń rè. Bílì sọ pé ohunkóhun tí ìwọ bá ń ṣe, ohunkóhun tí ò ń ṣe now ní dáradára ni o. Lè tọ́ jẹ́ pé kìí ṣe iṣẹ́ òkùnkùn, lè tọ́ jẹ́ pé kìí ṣe iṣẹ́ tí inú Ọlọ́run ò dùn sí. Ohunkóhun tí o bá ń ṣe, fi gbogbo agbára rẹ ṣe. Hallelujah. Ó túmọ̀ sí pé àgbọ̀ ṣèmẹ́lẹ́. A kà nínú Bílì pé Ọlọ́run ọ̀fẹ́ ká ṣe ìmẹ́lẹ́, Ọlọ́run fẹ́ ká ṣiṣẹ́. Pọ́ọ̀lù sọ fún àwọn ará Tẹsalóníkà yìí pé ẹni tí ò bá ṣiṣẹ́ kò gbọ́dọ̀ jẹun. Ọlọ́run fẹ́ ká fi gbogbo agbára wa ká fi ṣiṣẹ́. So iṣẹ́ tá a bá ń ṣe, ẹlòmíì kọ́ṣẹ́. Iṣẹ́ tá a kọ́, ká tẹra mọ́ gbogbo agbára wa ká fi ṣe. Ẹni tí ò fi gbogbo agbára ṣiṣẹ́, ìwà ń retí èrè, bóò ni èrè ó ṣe wá? Bílì sọ pé gbogbo ohun tí ọwọ́ rẹ bá bá láti ṣe, fi gbogbo agbára rẹ ṣe. Hallelujah. Ó túmọ̀ sí pé ẹni tí ń ṣe tẹ́lọ̀,
ko fi gbogbo agbara se ere wa nbe gbogbo eni tin se tisha ko fi gbogbo agbara se hallelujah gbogbo eni tin se ise ijoba to wa l'office ko fi gbogbo agbara se o tumo si pe ka se ni ilana toto ati fi gbogbo agbara se na ni lati fi lati se ni ilana toto ke se ka fi fa awon file kan pa mo ka mo reti pe won fun wa ni egunje ka le ba ri file yin o Nigeria ti de dakuda o wa je pe ami aburo mi kan o wa se anytime kan o ti jade university o ti se masters o wa wa se sile ile eko giga kan won se ayewo ranpe fun oyege won se interview fun oyege inu re tin dun won ba ni ta lomo oya pe enikan ta lomo ah oni n lo ba digbin funra re ni so fun mi o olohun o me n to hun le so pe ohun mo bi o se ri senu ama pelu akole oyege idanwo ama won wa nkan ni oba ri se opolopo na lo wa be opolopo ni oba wole ile ewe giga sugbon to ri pe ko ma won kan ke so ma won kan ko le wole iwe giga opolopo lo ni oba ri se e je tun so nkan nbo mo lo o lo si ile eko giga o tete wole eko giga boya bi nigbati o ti pe omo odun 18 abi 19 o wole eko giga eko to lo ko ni lewe yo gba ni bi odun 4 abi odun 5 ama pelu awon wahala tin sele ni lewe strike lo ni strike lola odun 4 o di odun 7 mo lowo so ngba ti o be jade o ti bibi di omo odun 24 na ba o si jade na o si jade daada ni ma tun bere si ni wase ama ngba ti awon ti omo wase won wa eni ti oju omo odun 25 lo amo ti ni riri bi odun 5 eda ko nbo lo ni o ti riri riun eni ngbo se pe o sese jade ni won o si fe ko dagba ju ba nlo pelu bi wahala o Nigeria si seri opolopo lo pe ki won to jade kon tin le bi omo odun 25 tabi ju be lo awon ti se awon si fa igba yan si se si ile ise won won so pe e a fe ki o ji omo odun 25 lo lawon eyan ba bere si ni puro won bere si ni lo yiwe won lo puro se as vidadi pe omo odun mo kan omo odun 22 ni mi omo odun 21 ni mi won tin ji amo puro won o ji amo sise pelu gbugbu agbara opolopo na lo je pe nigba ta ba lo awon to awon opolopo na lo je pe won wa l'office awon bi won ba bu won lowo won oni se to ye ki won se won o sise pelu gbugbu agbara amo olorun je ko ye wa pe gbugbu ohun ti owo re ba ri lati se se hallelujah pelu gbugbu agbara re e to tun dabi re e je pada si kolose ori keta nibi ta ka e je awo ese keta le logun verse 23 Ohunkohun ti eyin ba nse e ma fi tokan tokan se gege bi fun Oluwa ki si se fun eniyan ibele so pe ohunkohun ti eyin ba nse kini ke ma se e ma se tokan tokan hallelujah opo ni oba sa se yori sugbon okan ri o si nbi tin se opolopo mo lewe ni oba sa se yori ninu eko re amo okan ri o si nbe opolopo ni oba jade pelu first class ama opolopo oto ni bi tokan won wa awon kankan mi na tun mo sakoba nibi ti ile eko ti mo menu ba omokunrin to fe se aseyege ama obin to joko ni waju re bi ihoho lo joko bo lokan re se be fe wa nibi to lu kankan waju olukọ náà tó jókòó tó ń kọyàn wájú tó jẹ pé àwọn ọmọ bèbí ká sí yàálẹ bí ká sí ẹsẹ ẹlẹ ni wọn wà nínú iléèwé iléèwé gíga bó ni wọn sì fẹ kọyàn bó ti tọ àti bó ti yẹ bó lọkàn sì fẹ wà ń bẹ ara àwọn àṣà burúkú tá a kọ láti àwọn ìlú òkèrè nu àmọ ọlọrun fẹ kí ni o ohunkóhun tá a bá ń ṣe èyí ò ní iṣẹ rere ká ṣe kí ni o pẹlú gbogbo ọkàn ká ṣe é tọkàntọkàn hallelujah o túmọ̀ sí pé a gbọ́dọ̀ ṣe é dáadáa ọmọ iléèwé tó wà níléèwé kọ́ fọkàn sí ẹ̀kọ́ rẹ̀ kó lè ṣe é dáadáa gbogbo àwọn
ofin to ro mo mo ngba ta ba fe se danwo mo se bayi mo kowe si orila ibi to ye koko capital letter si mo ko small letter si be gba mo orisirisi nkan be to won o se ilana fun wa mo si iwe mo ti si iwe re ngba te o ti gba ti won ba so fun pe ko si iwe re gbogbo e ni ko se kini ki okan wa wa ni bi ta ba nse gbogbo ta ba nse kini ko ni ka se bi so pe ka fi se tokan tokan hallelujah in life si ase yori ama eje atun eje kese ise tara ise ta le fi pa we nikan la le se ase yori ise fun olorun na agbodo se pelu gbogbo agbara wa hallelujah agbodo se tokan tokan ka ba le se ase yori o tun mo se pe ta ba n lo fun ijere okan agbodo je ki okan wa wa nbe inu mo bi mi ngba ta ba n lo fun ijere okan to je pe awon kan mo rin leyin leyin boya ibi ta ni lokan pe a fe lo loni yo gba wa ni bi ogun iseju ka to rin debe agbodo rin kan mo kan mo ka le ba rin debe amo kan awon kan mo rin leyin won mo otoloro ti won mo so won mo soro bolu won mo soro school ke se gbogbo oro eyun la fe so nisin ke soro politics la fe so nisin oro ba se jere okan tori pe kini o a fe se lati yori okan wa gbodo wa nbe agbodo se pelu gbogbo agbara wa be na lo tumo se pe lati jere okan agbodo fi oro olorun sinu okan agbodo ko akosori awon awon ese bibeli ta mo lo nse la mo ko sori na ke se pe nti o ba se aki o ba ko akosori ko le lo fun ijere okan amo ko le ba rorun amo ko akosori elomi o iwe afokan si tori amo ya mi lenu pe eni ta ko ni eni awon ese bibeli ta ko ni fun bi osu meji seyin ta repeat re ta repeat re ta repeat re nga ta ba tun fe ko ni bi osu kan le tasiko na ati gbagbe re bo la se gbagbe okan wo si nbe be na ni ile eko wa be na ni awon se ta nse okan wa gbodo wa nbe bi le so pe gbogbo ohun ta ba nse kini o ka se pelu gbogbo okan wa hallelujah okan wa gbodo wa nbe okan wa gbodo mo rin kaakiri ngba ta ba ngbadura okan wa gbodo wa nbe ko ye ka mo sun ta ba ngbadura ama ma sun mo mo pe looto ni gba mi ama ka bibeli orun ti gbe wa lo abi be ko hallelujah gbogbo ohun ta ba nse ka je ki okan wa ko wa nibe elomi wa ni church o ti sun ki wa la gbon church gbogbo ohun ta ba nse ki okan wa ko wa nibe e ja wo kolose kan na ori keta ese keta din logun ohun ko nti eyin ba nse ni oro tabi ni ise e ma se gbogbo won ni oruko Jesu Oluwa e ma fi ope fun olorun ati baba nipase re bi ni so pe ati gbogbo ohunkohun ta ba nse ka ma se ni oruko Jesu Oluwa hallelujah na o ti je pe ale bi ni so pe awon eyan nu aye to ba di pe ka wa owo won gbon ju awon omo olorun lo ko tumo se pe omo olorun na gbon tori gbogbo ta nka nisin inu bibeli ni nto ye ki omo olorun omo ni ama o tun wa ye ki o ye ki omo olorun o se ase yori ju eyan nu aye lo tori pe yo mo fi iberu oluwa se ohun to hun se oni gbogbo ohun ta ba nse ka se ni oruko oluwa hallelujah ngba ti mo ba wa ni office kan ama mo wa fi file kan pamọ tori pe mo fe gba nkan lowo awon kan mo si pe ra mi lo nigbagbo mo mo pe opopolopo lo wa ninu office kaakiri won pe wa ni won ni onigbagbo ti won se be awon nkan to n se nje o n se ni oruko Jesu Kristi oni gbogbo ohun ta ba nse ka se ni oruko Oluwa gbogbo sebi ta ba nse ka se ni oruko Oluwa iya to gbodo wa ninu ohun ti omo Olorun ba nse ati ohun ti awon miran ba nse mo gbọ́ ìtàn kan tí ẹnìkan sọ na nílùú amẹ́ríkà ló ti ṣẹlẹ̀ na kì í ṣe àròsọ o nítorí ṣẹlẹ̀ gangan ni iléeṣẹ́ kan wà tí ó jìnnà sí ilé ìjọsìn kan tí wọ́n bá fẹ́ gba àwọn ènìyàn ṣiṣẹ́ ilé ìjọsìn yẹn ni wọ́n kọ́kọ́ ránṣẹ́ lọ kí wọ́n tó gbé pátákó síta pé à ń wá àwọn òṣìṣẹ́ fún àwọn ààyè kan wọ́n kọ́kọ́ lọ bèrè ní ilé ìjọsìn pé à ń wá àwọn òṣìṣẹ́ fún àwọn ààyè kan ǹjẹ́ ní àwọn èèyàn
ti won kunju osun fun awon aye yun e mo tori to fi se be awon kan wa ti won ti wa se lo la si ile seun won a ma fi tokan tokan si se won won a ma fi gbogbo agbara si se won won a ma fi gbogbo won a ma si se won bi pe omo olorun ni won won a ma de bi se lakoko ba si ko to ye ki won close ba si ti to won o ni close o iwa won yato si awon yoku ti won se omo olorun o ga le se wa bere pe bo ni tiyin ti je won ni onigbagbo lawon e bo lawon kan na so pe onigbagbo lawon church bo le yin lo won ni church bayi lawon lo ah ibe lati ma wa osise in ti won ko eyin ni church oba wa lara mu tori pe kini won se nkan ti won se ni oruko oluwa won se nkan ti won se pelu iberu olorun to ti won ba ti fe gba osise mi won tun lo si ile ijo sin pe a tun fe gba osise nje ni awon osise gbogbo osise ti won ba si lo osise nibe won e doju ti ijo won a ma osise won tokan tokan won a ma osise won pelu iberu oluwa won a ma osise won pelu gbogbo agbara gbogbo okun won a ma osise won pelu oto onu bo ti ye ki onigbagbo ko ma osise re iya to gbodo wa ninu ohun ti a ba nse e je awon kan ni efesu ori kefa Ephesians ori kefa ese kefa di ese kejo Ephesians chapter 6 verse 6 to 8 ki se ti afojuse bi awon tin wo eniyan sugbon gege bi awon eru Kristi e ma se ife olorun ati okan wa e ma fi inu ere sin bi si oluwa ki si se si eniyan bi eyin ti mo pe ohun rere ko ohun rere ti olukuluku ba se o na ni yo si gba pada lodo oluwa iba se eru tabi ominira olorun ba awon osise wi ni bi awon osise ti won je onigbagbo ise ti won ba nse ko ma je afojuse ogambo awon kan wa ni enu se kan ninu ilu kan lati mo je ki awon ota ki won koja si ki won tete koja ti ota ba fe ba won ja ko ta ma ba tete wa ba won ja ni ilu won odo nla kan wa ni enubode ilu won won wa ran awon osise won pe ki won lo mo sise nibe ki won gbe odo yen jin ki won fe loju si so that ti awon ota ba fe koja yo soro fun won lati koja awon kan won a mo eko kan olori ogun olori osise a mo lo be won wo won si ti mo asiko ti oga mo we wa be won wo awon kan wa to je pe to ga ba ti nbo be ni won sare bo sinu omi kitikiti won bere ni gbele okan wa ninu won oga nbo o oga bo yo sa mo sise lo na ni bẹ́ẹ̀ ni àwọn tí wọ́n se àfojúse wọ́n mọ̀ sọ fún yín pé ọ̀gá ò rí wa bọ̀léyìn a mọ̀ sọ fún wọn pé bọ́gá ò rí wa ọlọ́run ń wò wá kọ̀ yẹ ká mọ̀ ṣiṣẹ́ ìmẹ́lẹ́ kọ̀ yẹ kọ́ jẹ́ pé ńgbà tó gàbá ń bọ̀ nìkan láwàá mọ̀ ṣe kìràkìtà kí wọ́n lè yìn wá àmọ́ ẹni tí ń ṣe gbogbo agbára ṣiṣẹ́ ọ̀gá ń bọ̀ ọ̀gá bọ̀ kò mọ̀ pé ọ̀gá ń wò òun níbòmíì àwọn tí ń se iṣẹ́ ojú náà àwọn náà mọ̀ pé ọ̀gá ń wò wọn níbòmíì ń bọ̀ wá di òpin ọdún wọ́n fẹ́ se àwọ́ọ̀dù nígbà tí wọ́n pin àwọ́ọ̀dù wọ́n bá pe ẹnìkan tí wọ́n pin àwọ́ọ̀dù fún wọn ní ẹnìkan náà làwọn ò fún ní àwọ́ọ̀dù lọ́dún yìí nígbà tí wọ́n pe ẹni tí wọ́n se àwọ́ọ̀dù tí wọ́n fún láwọ́ọ̀dù ẹni tí ò ṣiṣẹ́ ẹ̀mẹ́lẹ́ ọ̀pọ̀lọpọ̀ gbọ́dọ̀ jẹ́ pé nígbà tó gàbá kọjá tó bá wá wò wọ́n àwọn èèyàn mọ àwọn yòókù wọn mọ sí kìrìàkìtà bí ẹni pé wọn ní agbára ṣùgbọn yóò ó lè ti rẹ ọkùnrin a mọ ṣe iṣẹ díẹdíẹ torí pé ó ti rẹ àmọ gà ń wò ó ìgbàtàgbà aláàárọ kùtùkùtù ó ti fi gbogbo agbára ṣiṣẹ nígbàtà àsìkò èrè dé nígbàtà àsìkò láti fi pín èrè láti fi èèyàn hàn bí ẹni tá a fẹ́ fi dá lọ a tá a fẹ́ foyè dá lọ́lá ẹni táwọn èèyàn rò pé ń ṣiṣẹ́ ẹ̀mẹ́ lójú èèyàn òun ṣiṣẹ́ ẹ̀mẹ́lẹ́ àmọ lójú ọ̀gá tí ń wò ó níbi tọ́gà tí máa ń wò ó sì rí pé olóòótọ́ lélẹ̀
Nje olooto ni iwo naa lenu ise re. Nje o nse ise re pelu gbogbo agbara. Nje o nse pelu takuntakun. Nje o nse ni oruko Oluwa. Ni ipari eje awo Korinti kini. Ori kewa. Ese kokan le logman. 1 Corinthians chapter 10 verse 31. Eyin ko le mu ago Oluwa ati ago awon emi Yesu. Eyin ko le se ajopin ni tabili Oluwa ati ni tabili awon emi Yesu. Nitori na bi eyin ba nje tabi bi eyin ba mu tabi ohunkohun ti eyin ba nse e ma se gbogbo won fun ogo Olorun. In fact Olorun fe ko se aseyori. Olorun fe ke mi na se aseyori. Sugbon ti n ba se aseyori awon ohun ti o ba nse bi le so pe gbogbo ohun ti mo ba nse ki ma se fun ogo Olorun. Hallelujah. Nto n se lowo lowo bayi njo le so pe ohun se fun ogo Olorun. Elomi ni yawo nle sugbon ke se yawo ile re lo wa lodo re nje ogo Olorun nje o nse fun ogo Olorun elomi je elomi pe ra ro ni onigbagbo sugbon omu ti ni nje o nse fun ogo Olorun ni en to ba fe se fun ogo Olorun oju oni ti lati so pe rara emi bi mo ti e fi lo ani emi e mu tan ba fe fi je ku je lo ani emi e je tan ba fe fi se ku se lo ani emi e se tori pe kini o ara re wa fun ogo Olorun. Hallelujah. Gbogbo nta ba nse gbogbo nta ba fe se agbodo se pelu gbogbo agbara wa agbodo se pelu gbogbo okan wa agbodo se ni oruko Oluwa agbodo se fun ogo Olorun ti won na ba fe se aseyori agbodo se be sa o tumo si pe ba se le se aseyori o wa ninu oro Olorun Olorun so fun Joshua pe o le se aseyori David so yi pe gbogbo nte eyan ba nse o le se ko se dede nigba to ba se kini o to ba fi Olorun se akoko ipile se re na ni ipile ko le rorun lati fi Olorun se akoko lati se ohun ti a nse fun ogo Olorun ati ni oruko Oluwa lati ran wa lowo lati se ohun ti a ba nse pelu gbogbo okan wa ati gbogbo agbara wa agbodo koko fi igbagbo wa sinu Jesu Kristi. Hallelujah. Nigba ta ba se be ni emi mimo ran wa lowo emi mimo mo ran wa leti be li so pe nigba ti emi mimo ba de yo mu ohun gbogbo wa si iranti ara nti o mu wa fi si iranti na ni pe ogbo bibeli mo so pe ko se gbogbo nkan pelu gbogbo agbara re bibeli mo so pe ko se gbogbo nkan pelu gbogbo okan re bibeli mo so pe ko se gbogbo nkan ni oruko Oluwa. Beli ma so pe ko se gbogbo nkan fun ogo Olo fun ogo Olorun je omo Olorun ni o je o ti di atunbi to ba ti se be akoko si wa fun o tori po ngbo oro yi ni osan yi akoko si wa fun o lati se be o le mo ni akoko lola o oni nikan la ni o ko se ni to mo le ti o ko se ni ti o mo ile ti o mo ola ni won asiko ta ni loni o le gba Jesu Kristi Oluwa gbo ko si di omo Olorun ko si ni iya ni pekun ki Olorun si ran o lowo lati gbe igbe aye ti o te Olorun lorun baba wa tin be Olorun adupe fun oro yin ita gbo losan yi eran eni kokan wa lowo amen papa awon to ti di onigbagbo lati gbe igbe aye won fun Olorun amen eran wa lowo lati se ohun gbogbo ni oruko Jesu Kristi. Amen. Eran wa lowo lati se ohun gbogbo fun ogo Olorun. Amen. Eran wa lowo lati se ohun gbogbo pelu gbogbo okan wa. Amen. Eran wa lowo lati se ohun gbogbo pelu gbogbo agbara wa. Amen. Eran wa lowo lati se ohun ti o te ife ti o te yin lorun. Be na la gbadura fun awon ti ko ti gba Jesu gege bi olura olugbala won. Eran won lowo. Amen. Ki ojo to lo ki won le gba Jesu sinu aye won. Amen. Ki won si le ni igbala. Ki won le ni ireti iya ni pekun. Amen. Ki won si le gba Jesu joba titi lala. Amen. Iwo na le gbadura bayi. O le fi tokan tokan pe Jesu Oluwa wa sinu okan re. Ko si ni igbala. O le gbadura ko ma wi tele mi leyin bayi pe Jesu Oluwa saanu fun emi elese. Dari ese mi jimi. Infe lo sinu adagun ina. Jesu Oluwa wa sinu okan mi. Tori mo gbagbo pe oku nitori mi. Tori mo gbagbo pe o jinde nitori mi fun mi ni iya ni pekun ki n ba di omo Olorun ki n si ba Jesu joba titi lai lai mo dupe Jesu Kristi fun igbalo kan mi
lorúkọ Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ ṣe ti ẹ gbọ́ ìwàásù Faith Independent Baptist Church. Tí ìrere yìí bá tọ yín ní ọkàn tàbí tí ẹ ti gbàgbọ́ nínú Jésù Kristi nípasẹ̀ ìrere yìí, a máa fẹ́ láti gbọ́ láti ẹnu yín àti láti ràn yín lọ́wọ́ láti dàgbà nínú ìgbàgbọ́ nínú Kristi Jésù. Ẹ lè kàn sí wa ní Faith Independent Baptist Church lẹ́yìn Ogidan High School, Ṣáṣá, Òkè Baálẹ̀, Òṣogbo. Ìsìn wa ní ọjọ́ ìsinmi máa ń bẹ̀rẹ̀ láti aago 9 sí 11 òwúrọ̀. Fún àwọn tó wà ní ìlú Ilé Ifẹ̀, ẹ lè darapọ̀ mọ́ wa ní First Independent Baptist Church, Room 238, Mayfair Hotel, Mayfair, Ilé Ifẹ̀. Ní ọjọ́ ìsinmi, ìsìn wa máa ń bẹ̀rẹ̀ ní aago 9 sí 11 òwúrọ̀. Ẹ tún lè kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí, 0810-027-9126, 0810-027-9126, tàbí kí ẹ fi ìwé ránṣẹ́ sí amosbaptist@gmail.com, amosbaptist@gmail.com fún ìbéèrè tí ẹ bá ní. Fún ẹ̀dà ìwàásù yìí, ẹ lè kàn sí YouTube channel IFB Nigeria. Jésù ni Olúwa.